ẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ farabalẹ̀ fún adáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀ a máa play fún yín ẹ wo gángan tuntun sọ ó ti ṣẹlẹ̀ yìí ló máa jáde tán tó tún pẹ́ẹ́pẹ̀rẹ̀ àṣírí tó fara ya ẹ wo kí ló fà tẹ́lẹ̀ ibi tó àwọn àṣírí tó le tó báyìí gbogbo ẹ̀rẹ́ máa ń láǹfààní láti jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa lẹ́ni tó báyìí kígbà kọ́kọ́ lè tẹ̀ darapọ̀ ìkànnì ẹ bá wa subscribe like comment kẹ́ share ní máa jẹ́ káfàní content nígbàkúgbà lórí ìgbésẹ̀ àbá fi lè tẹ̀lé màá fi ṣùgbọ́n ìmọ̀ àti òye kẹ́mi sọ pé fídíò wọn àlẹ́ ìta máa play fún fídíò náà rèé ẹ̀ka jẹ́ gbádùn ẹ̀. ẹ mọ̀ pé kí òun tó máa fi ogun jà orílẹ̀-èdè wa kí òun fogun jà wá ní orílẹ̀-èdè tẹ̀bámu kó tó máa fogun jà orílẹ̀-èdè wa ó ti plan is a plan thing gbogbo problem tá à ń face ní Nàìjíríà lónìí is a thing táwọn èèyàn ti plan for long time kò ń ṣòní ló ṣẹ̀bẹ̀ sí ṣẹlẹ̀ so gbàtẹ́yìn bá bẹ̀rẹ̀ tó má bẹ̀rẹ̀ sí disclose many things that's gbàtẹ́yìn ṣe ẹ̀rẹ̀ ẹ̀yìn máa sọ yẹn K1 has a lot of children and he has brainwashed a lot of people too even tó bá ń pààyàn báyìí kó rí ọ̀bẹ lọ́wọ́ K1 nǹkan ìbọn mákànjẹ́ fún mi some people will be standing by him kó dẹ̀ máa sọ pé irọ́ ni wọ́n pa mọ́ wọn ò fẹ́ gbà wọn ní àdúmì pé orí wọn ò pé ìkọ́ wa kàn máa wí pé you have many things to do and o fìyẹ́lẹ̀ wàá máa lọ ṣe nǹkan tí o right disgracing yourself a máa ṣe ọdún àwọn tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn definitely wàá ti mọ̀ pé ìkà làwọn náà ẹni tó bá rí èèyàn tó ń dúpẹ́ èèyàn tó dẹ̀ sọ pé wàá ti mọ̀ pé ìkà náà ló mọ̀ means láti máa jù wọ́n so K1 has social mission ní K1 fẹ́ ṣe yẹn tó bá jẹ́ ní abroad wọ́n lè lọ fẹ́ ajak play yẹn bí àwọn tó ń ṣe social mission K1 náà lè ṣe because he believe that ṣe bá wo apology to tender fún àwọn èèyàn tó tender sí Nigeria ó ní I want to apologize to my fans kò apologize sí Nigeria to the entire Nigeria no apology for it but for my father that's President Bola Ahmed Tinubu you understand ọlọ́run má jẹ́ ká ṣàgbákò láyé ni àwọn kan wà tó yẹ pé ó ti mọ̀ wọ́n ìdọ̀tí inú ilé ẹ̀ náà jẹ́ wọ́n ti jẹ́ wàhálà fún ẹ ogun ni o torí bí K1 ṣe wà yẹn gan ogun ló jẹ́ fún President Bola Ahmed Tinubu ogun bá wàhálà ló jẹ́ tó ti yẹ mẹ́ẹ̀ and ó dẹ̀ ń blacklist wọn ni with mental illness tí màá yẹn ní ó ń blacklist wọn now nígbà tó jáde tó ní I apologize to my father that's ẹ máa gbọ́ ọ máa play nsìn I apologize to my father that is our able president of Nigeria and I apologize to the àwọn tó ní plane yẹn that's the private jet and I also apologize to the fans there and boy and family kòkò mẹ́yẹn so that's the three people tí mo rí pé ó dẹ̀ ní pé òun gbé omi dání because of health condition òun bàbá ńlá irọ́ ni ṣó ti yé yín kò sí health condition tí wọ́n máa sọ pé téèyàn bá wà hydrated nígbà míì ó ti yé o lè máa mú mi bọ̀ kò sí doctor kan tí wọ́n doctor kò lè sọ fún ẹ kó kò máa mú mi everybody know that drinking water is necessary but kì í dẹ̀ pé kó máa gbé kiri kó dẹ̀ ṣe mọ́ ṣe sọ pé kì í ṣe omi ló wà nínú ibẹ̀ yẹn omi kọ́ ni K1 gbé dání ṣe ti eyín K1 tó bá jẹ́ pé wọ́n gbà láàyè láti wọnú play yẹn náà ó lè dánú play rú ó lè ajak play yẹn kó ṣe bí ipò tìmọ̀tí yó you understand me so ó lè fẹ́ cause just some harbor kankan lè forúkọ ẹ̀ because àwọn èèyàn ó wò pé òun ti ṣẹ̀ ní Nàìjíríà ìwọ̀n ọ̀tí ẹ̀ ń nà òun gan òun tó fẹ́ ṣe nǹkan míì ó ti gbá EFCC létí nothing will be done meaning that ìgbà tó ṣe òkú yẹn gbà yẹn ó abuse naira àwọn ẹlòmíì tí ò tiẹ̀ ṣe tó wọ́n ti wà lẹ́wọ̀n wọ́n ti jẹ́lu wọn nothing will be done because K1 is above the law of Nigeria do you understand òun náà ló ṣẹ̀dẹ̀ ṣe dé lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe ń misbehave ní playing ground yẹn busy calling people àwọn tó ń pè yẹn ó mẹ́ni tó ní jet private jet ó mẹ́ni tó ní airline ó mẹ́ni tó ní gbogbo wọn but òun kọ́ ló ní wọn K1 kò ní private jet ó ti yẹ yín ó lè ní mọ́tò wọ́n lè ní àwọn èèyàn kan sọ pé ó lówó owó òṣìwò ló ní owó tó wà lọ́wọ́ K1 owó tó ń jí gbé ni ibi tó máa ń ṣe laundry sí ọwọ́ ẹ̀gbọ́n yẹn kọ́ ni mo fẹ́ sọ ń sìn ó ti yẹ yín so a ti ń sọ mo rò pé lára àwọn tó ti analyse K1 some people have called him terrorist too nínú TVC I hear that somebody analysing that that's the terrorism that's the work of terrorism I shared it on one of my platform yes for a reason I said ṣe bí à ń sọ fún yín we do tell you now that activity of K1 when people are doing things and telling you cannot do anything to them
because of the weapon they have, because all the people is using too their weapon. Gbogbo àwọn èèyàn tó ń lò náà they are choose. Ó ń lò wọ́n bí irinṣẹ́ ni. He believe that wọ́n mọ president. Tó wọ́n bá ti president gan bá dé gbogbo èèyàn ló mọ̀ Nàìjíríà yìí. So anything tó bá ti ṣe àṣegbé ni tó bá ń terrorize èèyàn. We have been telling you that iṣẹ́ èyí bó ṣe ń ṣe fún obìnrin tó ṣe fún ọkùnrin at activities in our society apart from pé wọ́n kọrin. It's not the only one tó máa kọrin. Ọdún àti mọ̀ pé gbogbo àwọn olórin majority of them they are from the pit of hell. Ìjọba òkùnkùn ni wọ́n ti wá. Èṣù tó dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ orin náà tẹ́ńgọ̀ pé lára àwọn tó ń kọrin wọ́n admit pé yes o iṣẹ́ tí àwọn ń ṣe èṣù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ so èṣù ni wọ́n wárí fún. You understand? So kéwọn náà gbà tó máa tọ́ tender apology ní ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn látọjọ́ tó ti ṣẹlẹ̀ ọjọ́ Monday ló ti ṣẹlẹ̀ gbà tí mo kọ́kọ́ rí lọ́jọ́ Monday yẹn mo wé pé irọ́ ni wọ́n pa mo wé pé ṣé kéwọ̀ lè lè ṣá torí ó wà so time money àwọn eléyìí ti bẹ̀rẹ̀ gbà tó di Tuesday the video ó kọ́ mẹ̀rẹ̀ sí fly dáadáa wọ́n á gbé jáde pé ojú ẹ̀ mọ́ ní tòótọ́ mo kọ́kọ́ sọ fún ọmọ mi rẹ́rìn pé it's not possible mo tún sọ fún mo ní òun ní ó ní if I don't see the face I will not believe it because it's not normal. You understand me? Everybody ọmọ inú gan ọmọ ìkókó mọ̀ pé it's not normal. Àwọn tó máa jáde tó bá máa sọ̀rọ̀ fún kéwọ̀n pé n tó ṣe yẹn ó right they are criminal like him àtàwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ ó dẹ̀ lọ́mọṣẹ́ gan tó pọ̀ ọmọṣẹ́ náà ni àwọn tó relate mọ́ ọmọṣẹ́ tó dẹ̀ mú tó ti ní pé lára wọn ti gba nǹkan kan rí lọ́wọ́ ọmọṣẹ́ grandchild ọmọṣẹ́ náà ọmọṣẹ́ kéwọ̀n ló jẹ́ so they will support kéwọ̀n. You understand? Many people ti analyze pé K1 o activities àti nǹkan tó fẹ́ ṣe mẹ́ẹ̀ bíi terrorism kò ṣe pé ìgbà tó bá lọ jack plane nìkan. People are moving in the city in the country ó máa ṣe obìnrin àtọkùnrin àti anybody bó ṣe wù wọ́n máa fẹnu kù anything tó bá ti jẹ́ kèsì ẹ̀ wọ́n máa bá dàn ẹ̀ ni. Again K1 ló tún ṣe kiri yẹn pé kàkà kóhun kúkú ṣẹ̀sì láyé ṣó ti yẹn ilẹ̀ ẹ̀gbìn tó ń bá ń ṣe kán máa tú òun láṣìírí iṣẹ́ òṣìṣẹ́ tà fún òun kóhun kú. Do you understand me? Tó bá jẹ́ pé bó ṣe dúró síbẹ̀ yẹn ní ọjọ́ yẹn tó tún wá padà tẹríba yẹn sí kí ní ẹ̀ tó bá lòun máa bend gan tí plane yẹn bá ṣì lọ kàn sí yẹn tó lọ gba sí abẹ́ torí àwọn fan kan bíi blade tó wà lábẹ́ plane tó lọ gba tó ṣì lọ kú náà suicide ni number one gan tó ṣe yẹn ó yẹ kí by now ó yẹ bó ṣe sọ ó yẹ kó wà ní police station ó yẹ kó wà ní custody ọlọ́pàá ó yẹ kó wà ní custody ọlọ́pàá because every time kó tó wí kó tó bọ̀ kò sọ pé Nàìjíríà ń tiẹ̀ sọ́rí o ó ní my father I'm very sorry ẹ jẹ́ play kìíní yẹn fún yín ibi tí ó ti apology kìíní yẹn gangan ni kẹ́ ẹ lè mọ bó ṣe mean tó. My story used to be long because I used to bring some evidence. ṣe rí ọjọ́ kan nígbà tí mo ń sọ̀rọ̀ yẹn mo mọ̀ pé òun ló bẹ woman yẹn wá. My name is Story. also known as K1 the Ultimate. I am here to make clarification. Ẹ jọ̀ọ́ tí K1 bá ń sọ̀rọ̀ báyìí lórí media can you ever believe that it's the same K1 ló wà lábẹ́ plane tó fẹ́ hijack plane Nigeria yìí I mean that's a private jet ṣé lè mọ̀ K1 has different if you are looking at him shut up. If you are looking at K1 from distance, you can never turn back so come back K1. Wa ma ni ro ni. But those who know him, tó mọ̀ dáadáa, tó bá kàn dákẹ́, wọn kò fẹ́ wàhálà ẹ̀ náà ni. Ipe okay o, má jẹ́ àtakò ní ìsàpọ̀pọ̀. They know. People who know him face to face, they know. Àwọn tí a ti ń sọ̀rọ̀ láti jọ ẹ̀ tó mọ̀ K1 dáadáa, wọ́n mọ̀ pé kò sí kankan tó fi parọ́ mọ́. Àwọn míì nínú wọn tó bá dọ́dọ̀ wọn báyìí wọ́n sọ wọ́n ní tòótọ́ ni a mọ̀. But nǹkan tó kàn ṣẹlẹ̀ náà ni pé fílẹ̀ Ọlọ́run máa ṣe ìdájọ́ ẹ̀ tó bá ti yá ṣó ti yẹ yín mẹ́yìn but àwọn tí ò mọ̀ they will call him baba wọ́n lè disrespect anybody tó tiẹ̀ dáa jù lọ ẹ máa gbọ́ nígbà tó ní ó lò fẹ́ clarify ara òun olóyìnbó òṣì. That happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing. ẹjọ́ ṣé tẹ bá rí K1 bó ṣe ń sọ̀rọ̀ sí ẹ ní sọ pé bó ṣe dúró sórí kiri ẹ ní sọ pé ọmọlúwàbí ni àbí tó bá ń kọrin lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn ló tún kọrin aṣọ tó fi commit offence yẹn ó tún jókòó sórí picture kan báyìí ló ń kọrin ọmọ nìkan tó bá ṣoríire ó má ṣe kíni kan á máa kọrin lọ á máa ṣe bí ìpè nǹkan kan ò ṣe ó ti yẹ yín mẹ́yẹn ní tí mo fẹ́ sọ fún yín rè ní 2020 one woman called me obìnrin tó láì àkíyèsí obìnrin kan àwọn mẹ́ta kan pè mí
ṣó ti yé yín nínú wọn mo rántí kan tó yẹ pé mo ti gbàgbé bọ̀ mo tún wá rántí woman yẹn ni ẹni tó pè mí tó sọ fún mi wípé àwọn kí lorúkọ people yìí that shipping company tí wọ́n fi ṣe fraud l'America tí wọ́n ní Davido ó ṣe kí lorúkọ ẹ̀ Albert fún yẹn tí woman yẹn pè mí woman yẹn happen to be a wife of one promoter ní Nàìjíríà tó bí ọmọ fún ṣé ti eyín mẹ́ẹ̀bọ̀ wọn tó bí ọmọ fún promoter yẹn sì wà up to date ṣé ti eyín promoter yẹn woman yẹn tí wọ́n ní wọ́n gbẹ̀rù lọ́dọ̀ àwọn ọjọ́ yẹn tí wọ́n wá pè mí yẹn tó ń pè mí tán ní kí n bá wọn ṣe ṣáàtì she is a wife of one promoter in Lagos State in Nigeria here. So this woman we talk to NLA tó wá ṣàm plead pé K1 pé kí n lọ study nǹkan tó ṣe pé ó ní mental problem but for long time people don't realize that he has a mental problem. àwọn èèyàn ti rò pé ẹni tó bá ti jára lẹ̀ sí òun nìkan tí ò wẹ̀ déédéé mọ́ tó ṣe kínní ẹ̀tọ́ sàn pọ̀ nìkan ni wòye pé woman yẹn ló kọ́kọ́ sọ ó ní iná níjọ́ yẹn mo google ẹ̀ mo wá ní ó ní kí n lọ google ẹ̀ mo lọ google ẹ̀ ó ní tó ń ṣe ó ní it's part of chronic mental illness ni you understand me ó ní kí n lọ google ẹ̀ ó ní àwọn tó bá ó ló pọ̀ àwọn tó ń ṣe ó ní bọ́ Nàìjíríà wọn kì í fetí sí i àti tó bá dẹ̀ ní chronic mental illness tí ò gba medication torí Wasiu kò tí ì lọ sí ọ̀dọ̀ àwọn tó ń treat ọpọlọ rí kó sọ pé òun ní issue kan bá ń treat ẹ̀ àwọn ọmọ tó bí náà kò sí kọ̀ọ̀kan nínú wọn tó gbé lọ sí ilé abidjan tí ń tọ́jú ọpọlọ kó sọ pé bá a wo ọpọlọ dáàdì wa pọlọpọlọ dáàdì tí ó máa ń spark ó bàjẹ́ they count it as fun they count it as kìíní kan ni ṣótiyé now blackmailing people blackmailing the president bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ṣe ni K1 blackmail president ó dẹ̀ lè máa ṣe so that people can hate him for I am telling you K1 ń ṣe àwọn míì they will love you they will show love to you face to face but their attitude towards you is kí gbogbo ayé kórìíra ẹni now he is begging Nigeria I mean he apologized to Kiyamu our aviation I mean kí ló ń pè wọ́n minister he apologized to President Bola Tinubu too Nigeria gan kò apologize because kò can't see wa as anything tó ti yẹn yẹn ó tún bọ̀ dáàdì òun ló kọ́kọ́ pè ìyẹn mi pé I know President Tinubu when I apologize to him now the only one tó lè sanction me and I'm telling you this country our president of Nigeria President Bola Tinubu is number one but at the same time he cannot rule this nation alone they are bored but he's a number one being number one doesn't mean he's the whole Nigeria pé àwọn nìkan ni the whole Nigeria ṣó ti yẹn mẹ́yìn. And knowing this president K1 have committed a lot to ti forúkọ president kì í ṣe òun nìkan ló ń ṣe àtàwọn cohort ẹgbẹ́ yẹn wọ́n ti fi commit a lot of crime misbehaving in the society terrorizing people a sọ fún wọn pé terrorist téèyàn bá ti ní chronic mental illness tó bá tó stage kan èèyàn máa wù pa terrorism yẹn let me tell you a lot of these people tẹ̀rí pé èrè kojú lásán náà fi ń sinwin ni it's because of their mental ṣé ìwọ́ta rẹ̀ bá yá o kò lè dédé wòyàn pé mo dẹ̀ máa pa ẹni dànù ni ó dẹ̀ máa pa mo dẹ̀ máa ṣe báyìí ó dẹ̀ máa ṣe they are sick and sick people majority of those people with chronic illness mental illness they are terrorists wọ́n máa bẹ̀ sí pa èèyàn ní nobody go in normal dàbí èṣìṣẹ́ báyìí lójú wọn ni ìgbà tó wà yẹn gan ó kàn máa wá hide under influence ipò tí mo ti yó ibi K1 tí ò bá mọtí ó wà lọ́ndà influence K1 ní mọtí bó ṣe sọ pé ọtí kọ́ ló gbé yẹn ọtí ló gbé olóògbògbòrò ni ẹgbọ́jà wá tó bá tún sọ pé ẹgbọ́jà wá bẹ́ẹ̀ yẹn àti gbogbo nǹkan tó fẹ́ mu sí kò sí nǹkan tí òun mu K1 bó ṣe wà yẹn àfìgbà tí ààrẹ ò yá nígbà yẹn K1 is a mad person K1 is terrorizing people and he has been clear to the world that pé wọn kúrò mọ́ and he is still telling you that terrorist lòun orí ọpọlọ ti dàrú Àbújá tó ti ń bọ̀ ni ó lọ tọrọ nǹkan kan ni ìtọ́ lọ tọrọ yẹn bóyá president àbí àwọn tó lọ bèrè bóyá wọn ò sanction kìíní yẹn bóyá wọn ò accept ẹ̀ ó wá fẹ́ commit suicide torí pé obìnrin pò fẹ́ jọba Ìjẹ̀bú ṣé nísìnyí wọ́n máa tún wá fẹ́ tó níwèrè tí ọpọlọ ẹ̀ tó ń pa èèyàn tó máa ń bayé jẹ́ wọ́n máa fi jẹ ọba ní Ìjẹ̀bú ẹni bá fi K1 jẹ ọba torí gbogbo èrè tó rìn kiri yẹn
tọ́lọ́ ló ṣe wá bẹ̀rẹ̀ pé kó máa rìn kiri bolo ṣó lè máa pè lórí fóònù gbogbo tó bá pè tó bá sọ lórí fóònù ó máa wà recorded wọ́n ṣe ní kó jókòó àṣẹ sọ pé 6 months wọ́n fún yẹn gan ó kéré house arrest ló yẹ kí wọ́n fún àmì house kó gbé sọ́gbà ẹ̀wọ̀n gangan ọjọ́ tí kéwọ́n ti ń ṣe offence ní Nàìjíríà kò lọ ẹ̀wọ̀n rí kéwọ́n have been committing a lot of crime a lot of offence ó ní ìbọn pa ọmọdé kì í ṣe pé mo bá tiẹ̀ jẹ́ ó ní ìbọn pa ọmọ oṣù ó ní ìbọn báyìí direct ló gba ọmọ yẹn straight bullets 2014 kan ní àbí 15 ṣé kéwọ́n ló pa èèyàn àbí kò pa èèyàn kí ni wọ́n ṣe sí in the country that tó ní ọba tó ní ìjòyè tó bá sá ọ̀rẹ́ tiẹ̀ ni kó tó di pé wọ́n pa bàbá ọmọ mi kéwọ́n fi kọ orin sí etí mi báyìí àti àbíkẹ́ sọ pé ìwọ ni ilé ìlànà ariwo tí máa sọ lẹ́nu iṣẹ́ mẹ́ta wọ́n máa fẹ́ pa èèyàn wọ́n máa show with boldness who are they are terrorists and when you are calling them they tell you are lying is back me he jealous them kí ni wọ́n ní tó fẹ́ jealous kéwọ́n stole from me kéwọ́n stealing from people kéwọ́n blackmailing people look at the way he's sitting down now kẹ́hìn tí ẹ máa sọ pé when you look at him the way he's talking now you think that he's a normal person mo kàn sọ fún yín ni woman yẹn sọ fún mi pé ara kéwọ́n ò yá for long but àwọn ọmọ ẹ̀ pé ẹnu ẹ̀ ò lè ẹ̀rù ń bà wọ́n láti àtàwọn èèyàn kò sẹ́ni tó lè bá pé kò gbádùn tékì lọ gbogbo nǹkan tó ń ṣe woman tó sọ̀rọ̀ tó gbẹ́jọ́ Davido wá fún mi jọ yìí woman yẹn ó close mọ́ kéwọ́n gan torí àwọn ṣe mọ̀ pé gbogbo àwọn obìnrin tí wọ́n ti máa lé jáde lé ọkọ tí wọ́n máa lé sílùú òyìnbó yes wọ́n lé wọn sílùú òyìnbó so wọ́n bẹ̀rẹ̀ sí gbogbo property wọn àti wọn tó bá ní ní Nàìjíríà adìjẹlòmíì wọ́n máa gbogbo àwọn ọmọ kéékèèké tó bá tí àwọn ilé ìran wá ṣe wọ́n máa jẹ owó wọn so wọ́n máa rán wọn níṣẹ́ wọ́n ẹrù wọn these criminals will be controlling it whatever they have in Nigeria the criminal will be controlling it wọ́n máa fi system sọ pé àwọn ń bá wọn tọ́jú ẹ̀ ìwọ ló wọ́n máa san bills gbogbo àwọn ọmọ tó bá ń bá wọn ṣiṣẹ́ àtàwọn wèrè tó ń bá lò láti bẹ ìjà pàápàá. kéwọ́n ó lọ sí Àbújá in tó lọ bèrè yẹn ó lọ bèrè nǹkan kan ni ó rí pé by fire by force ló fẹ́ jọba Àwùjalẹ̀ tẹ bá dẹ̀ tún fi Àwùjalẹ̀ tẹ lọ fi kéwọ́n ní tó bá ya wèrè jẹ́ Àwùjalẹ̀ ọdún mi ń ṣọmọ Ìjẹ̀bú ṣe mọ̀ pé kò dẹ̀ síbi ṣe mọ̀ pé kábíyèsí ọba Àwùjalẹ̀ náà wà láyé kò síbi tí wọ́n tàn dé tí wọ́n bá fẹ́ bá president sọ̀rọ̀ wọ́n bá sọ̀rọ̀ ṣe mọ̀ pé ìkọ́ ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú ṣe mọ̀ pé ipò tó lágbára ni tẹ́ bá lọ fẹ́ tó ní ọdẹ orí jẹ́ kò sí tó kàn wá ọ̀ kò sí tó kàn wá bọ̀ tàwa kàn wá mi bá a máa ń take note of things a lè máa sọ kẹ má ṣe kankan sí lónìí nítorí pé my daddy ìgbà míì á pe president daddy òun ìgbà míì á tún pè ní brother òun ìgbà míì a tún pè lórúkọ ìgbà míì a tún pè lọ́rẹ̀ẹ́ ọ̀hún ìgbà míì tó bá wù ló máa ń pè ẹ̀ ń gbọ́ ní tó bá wù Wasiu ló ń pè president our able president of Nigeria kò ṣẹ̀ṣẹ̀ kí ọmọ yàn ṣẹ̀ṣẹ̀ ní kí ọmọ yàn ni bọ̀ wá mọ àwọn ẹlòmíì báyìí àkóbá àti àdábá ni wọ́n máa kó báyìí ní tó bá kó bá wa kò sí ẹgbẹ́ wọn lè kó bá wọn ò dẹ̀ kì í ṣèkàfẹ́ni tí ó bá ṣe burúkú fún wọn torí wọn ti ẹ̀ ráyè ìwọ tó ní kankan ìwọ tó ní nǹkan kan yẹn gan-an wọ́n fẹ́ ṣe dáadáa wọ́n fẹ́ ṣe burúkú fún kọ́ dẹ̀ máa tẹ̀lé lẹ́yìn bí ẹni fẹ́ràn ẹ̀ kọ́ máa blackmail ẹ̀ kọ́ máa bá yí ẹ̀ jẹ́ wọ́n dẹ̀ máa ṣe bí ẹni fẹ́ràn ẹ̀ wọ́n máa gbé pé ẹni bá lẹ́ni lẹ́yìn aṣèkìtì kan èèyàn láṣọ mi o èèyàn láṣọ mi kò sí irọ́ ni aṣọ yẹn wọ́n ti da yèrèpè sí yèrèpè tó bá fi aṣọ wọn bóra tó orí kéwọ̀n tó pé láṣọ ẹ̀ yèrèpè ló fi bóra ṣé gbọ́dọ̀ ẹ̀ náà jáde torí ẹ̀ ni ló ṣe lọ tírèènì yẹn èyí tó ń pè ní dámì yẹn ló ṣe tírèènì ẹ̀ ló ṣe jọ́ tìwàtìwà ẹni tó kọ́kọ́ fẹ́ tírèènì nígbà yẹn ìyẹn máa ń wojú ṣe ó dẹ̀ wá ṣe tán ó tírèènì dámì ni irọ́ tó bá gbé wá kalẹ̀ tó bá fọ́mọ wa lórí báyìí dámì máa gbé ni torí pé ó jẹ́ lọ́ọ̀yà criminal lawyer ṣó ti yé bẹ́ẹ̀ ni a máa sọ báyìí lójúkorojú irọ́ ni wọ́n pamọ́ ní ìkọ́tẹ́ rí kòròkòrò báyìí olóògógóró kò sí nǹkan tí kéwọ́n lò kí mu tó bá wọnú plane lọ́jọ́ yẹn náà tó bẹ̀rẹ̀ sí nínú owó tó bẹ̀rẹ̀ sí ń da gbogbo plane rú tó lò fẹ́ ajáde plane in tó ṣe nínú níta plane yẹn ó dà pé nǹkan tó lọ láti ṣe nínú plane yẹn nìyẹn ó fẹ́ break record pé tó bá ṣe wọn lè mú un sẹ́ òun mọ̀ máa sọ pé president Bola mẹ́tẹ̀ má dádì mi ìgbà yẹn ló máa pè wọ́n dádì wọ́n á dẹ̀ tún pardon ẹ̀ Nigeria belongs to all of us the law of Nigeria belongs to all of us nobody should be above the law tani ọjọ́ tí kéwọ́n ti ń commit crime lórílẹ̀‐èdè gbogbo wọn pátá wọn lọ máa sáfá bẹ́ẹ̀ gbogbo àwọn tó bá wà power wọn ò lọ sẹ́wọ̀n àwọn pọlísì àwọn lọ ẹ̀wọ̀n náà àwọn tó ti rú Nàìjíríà wọn sọ wọn sẹ́wọ̀n ìbí ìjọba ṣe sọ sẹ́wọ̀n wọn fi sítẹ̀mù fún wọn lábẹ́rẹ́ ikú kán máa lọ kú dànù kán máa kú kán lè kúrò láyé kí wá ní kéwọ́n ní ìgbà tó wà ní tí president Tinubu Buhari wà lórí oyè
ó gba oyè tán fún ní àwọn award tán fún gbà yẹn tó ní kó fóun gbogbo bí tó bá ti lọ báyìí ó fẹ́ gba nǹkan ní gbígbà yìí ní tipátipá ńgbà yẹn náà mo wá wò pé award wo ni bàbá Buhari fún kò dẹ̀ sẹ́ni tó bá ti fún Wasiu ní award tí ò ní bíi pé kí aburú kó ṣókú bíi pé kó máa kàn déédéé síkì kó máa déédéé rí àtàkì oríṣiríṣi náà ló máa ṣe wọ́n bí kò burúkú kò máa ṣe wọ́n bàbá Buhari tó fún ní award wọn sí òun ló ti lọ yẹn àmọ́ award tó lọ gbàngbà yẹn kéwọ̀nù ní lọ́dọ̀ gbá kéwọ̀nù ní lọ́dọ̀ àwo kéwọ̀nù ní lọ́dọ̀ kòkò bàbá àṣàṣì kéwọ̀nù ní oníkan ló wà lórí èdè Nàìjíríà ní oníkan ló máa kọ́kọ́ kọrin tó wá jákì plane tó wá ṣetán tó sẹ́yẹ́ jẹ́ àgbọ́ my even father èní nítorí tó mọ̀ pé ẹ̀ṣẹ̀ yẹn wọ́n ti jojú ó mọ àmọ́ pé ó máa mọ kìyàmù rí lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ń pè tó ní plane ló ti ń pè tó ní airline yẹn ló ti ń pè egbò igbá ló ti ń gbé àwo. We know that your phone has a lot of those contacts, but you are not the one. Ìwọ gan àwọn tó ń pè yẹn wọ́n kọ́ ni wọ́n. Mo ti sọ fún Erike wọ̀n pé mo ṣe ní ọjọ́ ẹ̀ ní blogging pé you are calling them but you are not the one. Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀. In tó kù ní sínú ni pé ọba Àwùjalẹ̀ rẹ ló fẹ́ jẹ. With àwọn tó bá yẹ kó jọba láwùjọ kò ń ṣe olè kì í ṣe àwọn tó bá ti ṣe kà. Tí gbogbo nǹkan burúkú wà lọ́wọ́ wọn. Òun kọ́ ló yẹ kó fi jọba. Ó ti lọ sí gbẹ́dẹ̀ láti fòun jọba máa lọ commit suicide ni. Ó máa jákì plane ni threatening to Nigeria ó tún threatening president gangan fúnra rẹ̀ kí ló lọ ṣe l'Abuja all the time ṣèbó lórí ni ṣé wọn kọrin kí ó lọ ṣe l'Abuja lójoojúmọ́ wọn ní kó jókòó kó má travel for 6 months ṣé 6 months owó tó kó sílẹ̀ ṣé owó tó kó sílẹ̀ o lè ti fi jẹun tán owó wà náà wọ́n fi pocket ẹ ṣe wọ́n kó owó sọ́wọ́ ẹ owó tó wà jókòó sójú kan kí ló wá kiri torí pé òfẹ́sà punishment yẹn what about àwọn ladies náà sọ pé wọ́n ti sack because of this issue in case tó o bá kọ́ sí this cohort tó o bá kọ́ sí problem yẹn ṣé wọ́n máa dá wọn dúró náà you have caused problem for those people you provoke people especially at times ladies systematically you rule instead of you promoting ladies orun wọn ejò ni mo rí tó rún àwọn obìnrin láyé you are not promoting ladies you ruin their career èyí tó bá wà lọ́wọ́ èyí tó bá promote ó kàn fi ṣojú ayé ni you promote no ladies àwọn obìnrin wọn yẹn tó bá padà wá náà wọ́n ní wọ́n máa preach fún ẹ wọ́n á padà defense ẹ èmi nígbà tí mi ti mọ̀ ẹ́rí I was your fan I hate you with passion kì í ṣe rọ́ your apology èmi kọ́ ló tender ẹ̀ sí but the whole Nigeria cannot and if Nigeria rejects your apology the president also should reject it because the president doesn't elect himself into the power and your vote alone and your president is not the one that took him to that power to the authority post the authority the post president joko si kì í ṣe tiẹ̀ you have cost him a lot of people tí ó yẹ kó hate wọn gan ló hate wọn you have been that president was hate kan tó dé ipò yẹn náà àwọn Yorùbá hate wọn not because of him alone because of you hooligans you and what dem lórí àwọn hooligans wọ́n lórí gbogbo wọn pátákórógódó gbogbo síìtì Èkó àti gbogbo Nàìjíríà ní Yorùbá kò sí ìtòmọ̀ ìwọ́n lórí wọn. You believe now that you went out and not apologize to president and ovation and woman probation man nìkan pardon you are blackmailing him now that kí ló fi ṣe orí tẹ́lẹ̀ kò ṣe and when president got to power I remember that I cannot forget it. Nígbà gbogbo yín fẹ́ máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ ní asọ̀rọ̀ àti àwọn ọmọ tán bí nínú wọn people àwọn Nàìjíríà jáde pé the position o president la yàn síbẹ̀ o kò ṣe ìyàwó wọn o kò ṣe ọmọ wọn o kò ṣe kinní kan o ẹ jẹ́ kí and president came out to my constitution Nigeria constitution is different from my personal life you may know me that's the meaning but now I'm a president I will follow the rule and regulation of Nigeria and most of you people in power they may love to do what is right but you are jacking them ìwọ iná o wa jack ọlọ́pàá I can tell you vividly àwọn ọlọ́pàá tí mo ti pè sórí cases tó wá di pé mo wá ń pariwo internationally pé sẹ́lẹ̀ tó kiri and terrorism tó wá pé wọ́n ti jẹ́ kí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn gbà yẹn à ní pariwo to this stage orílẹ̀-èdè Nàìjíríà ò ní bára wọn níbi tó dé iná àṣírí mi ìgbọ̀n pàápàá á ti bò ti pẹ́ oníkálukú wa ti ń lọ ẹ̀ ilẹ̀ á ti ta sí gbogbo ẹjọ́ yẹn á ti move mẹ́ta to take over the situation but you refuse when you go to police station aláàkàmí tí bá lọ sílé wẹ̀rọ wà á ti pè wọ́n
tá bá lọ síbí bẹ́ẹ̀ náà lọ́mọ yẹn Basira yẹn bá ṣe jẹ́ ló máa sọ pé my daddy in London, my daddy in Abeokuta, my daddy in London, in America, even when you are not there, because he busy supporting you that kò síbi tá a bá lè lọ tí bàbá máa ti commit crime bàbá àwọn adébẹ̀ síwájú ẹ̀ they your daughter said it there that Basira gbàyẹ̀ kò tí ì ṣetán ní ó ìwà ní law school. My daddy there, my daddy in America, my daddy in Canada. Ṣé wọ́n jẹ́ omnipresent and science ni? Now you are telling, hey, my every president of Nigeria. Ṣé Nigeria ṣé president nìkan ló ṣe sí ni? Just for people to know, everybody mọ̀ pé o ní nọ́mbà wọn lọ́wọ́. Send message to who? What is that message? Okay. Wọ́n lọ ra wá sí tó bá ti ra wọ́n máa sọ fún kó wá ṣe. So everybody my president trick on my father wọ́n di father alone ní sí. Anyway ṣá ẹ jẹ́ àpilẹ̀ ṣé èsì ti ló tẹ̀sí ni. While about to board the aircraft from Abuja to Lagos. Sorry. The incident is highly regrettable because I've contributed the better part of my life in the past 50 years to the growth and development. Níbo ni the growth kò sẹ́ni tó mọ̀ ẹ́ tó grow mi lè sọ politician tó bá fi pa mú débẹ̀ with the growth of Nigeria kan sọ bí tó growth ń bẹ fún wa. Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador Yeeh! of this great nation. It's a lie. Ìrọ́pọ̀. K1 ìrọ́pọ̀ good ambassador. Ìwọ tí ìyàwó kan ò bá kan lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tó bí ọmọ fẹ́ tí bá jẹ́ mi nínú wọn ọ̀zí tó ń kíra wọn kò sí kọ̀kan tó máa rí ẹ tó máa kíra. Ìyá Dámilọ́lá yẹn tó bá rí ẹ ń pa tó máa ṣá ni. Tó bá fẹ́ fọ́ọ̀kan báyìí á rí báyìí ni. Good ambassador. Gbọ́kọ̀ tá Al-Qur'an sọ ni àti Bíbélì. Ẹni tó bá máa jẹ́ good ambassador ó máa jẹ́ tó pọ̀ obìnrin lè. You are not a good ambassador. You are just saying that pẹ̀lú ẹnu lásán ni. Ọ̀tọ̀ ni tó máa sọ kéwọ̀n ọ̀tọ̀ ni tó máa ṣe. You that will promise heaven and earth bó ṣe máa sọ báyìí náà ni just to say something. Ọ̀tọ̀ ni tó bá sọ ọ̀tọ̀ ni tó máa ṣe náà. Ìwọ tó gbé ọtí dání tó sọ pé mi ló gbé. Ìwọ tó máa ṣe nǹkan burúkú tó máa sọ pé rere ló ṣe. Ìwọ tó máa tó máa sọ pé tó bá ṣèkà fún èèyàn tán lójúkorojú ọmọ sọ pé ìgbà tí n bá ti ní kí tọmọ ẹnì kejì yìí ó máa dá o. Ìwọ ni bá ti ṣe ìwọ tó ń ṣe ìkà. Ambassador. Indeed. Ilẹ̀ a good ambassador. Má gbàgbé kéwọ̀n nígbà tó jẹ máyégún ayé bàjẹ́ sí. If you are a good ambassador, we cannot find ourselves in this level. Look at the people àwọn èèyàn nínú ayé tó máa bẹnu kèké jẹ́ pé wọ́n kórìíra ẹ̀. Àwọn nǹkan tó ti ṣe, people cannot come out because they are afraid to say it out. A good ambassador, my foot. In and out. In very many ways. Ìwọ good ambassador. Kó tiẹ̀ jẹ́ pé Mùsùlùmí tó ló pé mi mọ nǹkan tó ń ṣe. Mi ìmẹ̀sìn tó ń ṣe. Torí ìwọ ni ilé aláwọ̀ ìwọ ni ní gbogbo ẹ̀. Ìwọ ló máa dé blue and nìkan tó máa dé padà báyìí sórí títí bẹ́ẹ̀. But nǹkan tí mo fẹ́ sọ fún ẹ lélẹ̀. Àwọn gbogbo ọmọ tó bí àwọn ìyàwó wọn, àwọn ìyá tó bí àwọn ọmọ ẹ̀. A good ambassador, you will start from your home. Kò ṣe kó máa sọ pé all my children too, I send my children to university. Majority of àwọn ọmọ ẹ̀ òyìnbó ló bá train tó bá wà nílùú òyìnbó. Ètò wà Nàìjíríà ìyá wọn train wọn tó bá tó stage kan wàá ṣe gbà wọlé. Ó ti yé say just to cut the story short, you are not a good ambassador. Stop lying. Stop what? Stop lying.
ẹni tó fún ẹ lóyè ní àkú ní Mayegun of Nigeria mi Mayegun ọba yé jẹ́ lọ́jọ́ tó fẹ́ lọ gba oyè yẹn ó kó gbogbo àwọn tọ́ọ̀gì ó kó wọn lọ àfihàn ni wọ́n da gbogbo ẹ̀rù pátá wọn bá gbogbo ẹ̀ jẹ́. Mayegun, do you know the meaning of good ambassador? You liar, you that promise ladies that you fail, you that steal from people, you that support evil, you ìwọ tó yẹ pé K1 má máa sọ mọ́ òpùrọ́ kì í ṣe good ambassador, ìka ìwò kì í ṣe good ambassador, àpọ̀mọlẹ́kùnjà yóò kì í ṣe good ambassador. Stop your bullshit. Somebody like me should not be found in such incidents. Okay, that's thank God you judge yourself. O tún shoot ara ẹ bayo fúnra rẹ̀ ló yìnbọn parẹ́. O sọ nísìn pé somebody like you. Ìwọ kí fo nígbà sílẹ̀ gbogbo ètò wá sọ you are just saying anybody can come out and start talking. You are yanning. You just want to say whatever. And you know what? At times, actions speak louder than voice. Your action nínú ẹ tó bá ṣe action ẹ o ní láti ṣàlàyé irú èèyàn tó jẹ́. Your action many times ó sọ irú èèyàn tó jẹ́. Action yẹn òun náà dẹ̀ ni wọ́n rí fún gbàgbá yé rí ẹ. Èyí tí wọ́n wá ń sọ sí orí àti ó ṣe drama fún wa. Má ṣe drama, má ṣe bẹ́ẹ̀. Stop lying. In tó bá wà tó bá jọ́ tí kan ló mú in tó bá wà nínú ọ̀rọ̀ tí lọ tí máa ń pamọ́. Okay? Tó bá wà ní tó bá kàn jẹ́ ní tó jẹ́ pé yàn dáadáa tó bá mọ títán ó máa nice sí ni. Tó bá dẹ̀ jẹ́ wèrè tó ti bá ti wọra tán bá ìwà wèrè mo máa jáde ni. If you are pretending ìwọ tó yẹ pé ọ̀tọ̀ ní ẹ nínú ọ̀tọ̀ ní ẹ níta. K1 stop lying. Ṣé mo lágbàdà gbòkè purọ́ ni tó bá tẹ́ stage age tó wà yìí tó bá ti wọ 60 ó yẹ kó ti jáwọ́ irọ́ pípa. But nígbà tó jáwọ́ at this age báyìí sí ó dá mi lórí kó máa pa tó máa fi kú ni. Wàá parọ́ kú ni bó ṣe wà yìí. Ó pa irọ́, you are not a good ambassador. Stop it. Responsibility and appeal to Mr. President, the country, the Honorable Minister for Okay, ó ti ẹ̀ sọ pé country, ó ní Mr. President, okay, the okay. the FAAN, the NCAA, and my fans across the globe. To please pardon my behavior. No, not for now. Number one, Not for me. I passed through 2 checkposts and the content of my cup was clean. Need to say I have any content in the cup until I got to the lounge when I waited the boarding of the aircraft. I poured water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated. K1, if you love to be alive, talk in ṣe nǹkan tó ń pè é. Ṣé ìwọ tí ṣé ẹ̀tì ẹ ó matter to you? Wọ́n ní kó máa mú mi just ordinary ìyẹn mi pé o ò ní serious problem omi ni problem yẹn àbí? So kí wá ló dé tó fẹ́ commit suicide tó lọ fọwọ́ sí plane? If your health matter to you, you are just cooking story nítorí kó wá sọ nìyẹn. Nítorí tó wá rẹ̀ pé nǹkan tó lè sọ lélẹ́yìí because o ti rẹ̀ pé wọ́n máa take ẹ̀ bọ́n ṣe máa ń take ẹ̀ tẹ́lẹ̀. People now take action on everything. Both àwọn tó the pilot was sanctioned, you too was sanctioned. Iná dẹ̀ ṣe títí ẹ ò fẹ́ serve punishment ẹ, you must have it. Come back after 6 months. You have been doing ìwọ̀n tí ó yẹ kó mú ẹ fún ọgbà kó mú ẹ kó fọ́lọ́ ó fẹ́ ajáàkì plane yẹn. Tó bá dénú plane bẹ́yìn ó lè mí dé bó ṣe ṣe fún àwọn pilot láti ó ṣe fún gbogbo wọn yẹn. There is nothing you cannot do. Tó bá jẹ́ ẹni tí ò ti ẹ̀wà tí ò wà ṣe kìíní ní society K1 ó ní in fact bó dẹ̀ rí pé àwọn ọmọ inú ẹ̀ wọ́n ń dùn kan because you want to be trending you just want to do bad thing kan kì í ṣe nǹkan tó ti ẹ̀dá ló fẹ́ máa fi trend nǹkan tó dá kọ́ ló fẹ́ máa fi trend nǹkan burúkú ló fẹ́ máa fi trend ọba dẹ̀rẹ́ awù ẹ̀jẹ̀ gbogbo good position tó wà lórí èdè Nàìjíríà ló máa wù láti jẹ ló máa wù láti ṣe ìwọ yìí ló máa fẹ́ ṣe senator ìwọ yìí ló máa fẹ́ jọba ìwọ yìí ló máa fẹ́ kójó lórí olórin ìwọ nìkan iṣẹ́ ni at the end of everything sí tí o bá care is not taking you have the money o àná o tiẹ̀ tí ìlówó náà ṣe báwọn àbúrò ẹ̀ àwọn tí ò tu ẹ̀ wọ́n ní private jet yẹn
owó tó ní yẹn náà gan because when you tó bá ra private jet gan àwọn tó kówó sí ẹ lọ́wọ́ gan ojú wọn mọ́ ẹ máa jọ dàrú ni ìwọ nìkan iná máa sọ pé owó Nàìjíríà wọ́n FCC wọn gbọ́dọ̀ abuse owó Nàìjíríà ojoojúmọ́ báyìí ni wọ́n abuse owó Nàìjíríà gbogbo fans yẹ o ọba ìlú bá ti lè jọba tó jẹ́ ìjòyè tó bá ti lè jẹ́ fans ẹ̀ báyìí wọ́n misbehave wọ́n contribute to one problem or the other to this nation wọn ò dẹ̀ ṣe kankan sí èyí tó bá lọ lóyìnbó lọ jalè náà fans ké wọ ni àtàwọn olórin kankan tó bá dárúkọ wọn. ó ní but he take all the blame ta ló fẹ́ ṣé wọ́n fẹ́ bá rò nínú blame yẹn ni ó ló ní nǹkan ìnáwó that they should forgive him forgiveness tó jáde wá ṣe nítorí pé action fẹ́ take over ni because people ó ti rí handwritten pé yes and the president have said it before that Nigeria constitution is different from my personal relationship where you know me personally. Yes, we are going to, when I come back from the purpose, we are going to relate as a friend or as anybody, as a whatever. But now, Nigeria constitution is different from family roots, family business. This person said, if the government don't know their job, only please, Bola, don't do what? Recommended by doctor to me. Like I said, I take food. Everybody, even go come and see to buy the doctor, any doctor will tell you to drink water. Don't be saying that doctor recommend that you should be taking water. So to buy the no play one, they find low. First, no matter what fun, into cheap with no matter what fun, to buy brave one low me. And now the weapon, ni lo sinu. Kini náà àbí wọ́n ní fún ẹ lómi wọ́n máa ń fún yín ní wáìnì gan when you get there everything tó bá fẹ́ ló máa fún ẹ ọtí ló ń mu torí pé ọtí ẹ̀yin ò fẹ́ kọ́ mọ̀ ló ń dà síbẹ̀ náà olóògbé kúrò jẹ́ náà. Responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of Shebo, I seek forgiveness from Mr. President. Kì í ṣe ní Mr. President nìkan ló ṣe sí ní orílẹ̀-èdè Nàìjíríà. But anytime you are breaking the rule, you are also killing the president. Anytime you are breaking the code of conduct of our country, you are killing. Who is also my father and father of the nation. He's your father and the father of the nation. Everybody knows. Thank God he's your father today. He's a friend. You call him by name at times. And you even drag him, you know. You seek forgiveness. Maybe you take Mr. President say wicked Lord take over. Wọ́n gbé call. Ó ti retí pé bóyá Mr. President ti pé aṣáájú bóyá aṣáájú gbé call. Ṣé ti yé? Òun ló ṣe jáde wá ṣe. Onísọ̀lẹ́nu ni is blackmailing you. So that part of the tactics, I said this before, that a lot of a lot of people, if they don't want you in power or that position again, wọ́n máa sọ ẹlẹ́nu. So people be thinking that you are the one that is faulty actually. You understand? Because báwo mo ṣe máa wà ń sẹ́ ẹnìkan send message lára rẹ̀ ó ní Bọ́lá you fight all the time. Mo kò rẹ́rìn ni. Nígbà tí mo wá Nàìjíríà ń sìn, mo sọ pé mo fẹ́ lọ síbi tí wọ́n sin bàbá ọmọ mi sí ilẹ̀ wa ni. Tá ti rà láti years ago. Mo dẹ̀ débẹ̀ kan clear mo ní ẹ bá mi ṣe quotation kì í ṣe fence yíbẹ̀ yẹn ká so that I make ibẹ̀ yẹn okay. Ilé ta kọ́ àkọ́tì náà tá bá ti wá máa ṣe. All those things. Ẹnìkan dẹ̀ wò ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wò pé ilẹ̀ tí wọ́n ń bí gan nísìn o. Ẹ̀yin lẹ́ni ilẹ̀ yóò wá wò mí báyìí pa. Opportunity rẹ̀ jẹ́ àtúnjí eléyìí gbé mọ́ lọ́wọ́lọ́wọ́. Ó wá fi ilé ta kọ́ sórí ẹ̀yà àti bíntàn sí bàbá ọmọ mi sìn ó fi sílẹ̀. Ó wá mú ibi tí ilẹ̀ kan odidi kan ó wá gé. Ball plot ó dẹ̀ lóhùn ló ní ẹjọ́ o tí bá bá ènìyàn tí àtọ́jọ́ yẹn sìn
wọ́n ní kí n wá bá wọn fa wàhálà mo ní mi ò fẹ́ wá bí kankan débi pé wọ́n máa pa èèyàn tó máa sọ pé tó Bọ́lá ló pa. I don't want that. Gbogbo ọgbọ́n òṣì táwọn èèyàn ń dá yẹn. But I will take it legally. So tí bá wá pẹ́ nìyẹn tó bá dariwo tí bá gbé ọlọ́pàá tí wọ́n ní mò ń jà. Tí náà ò bá tán lórí ẹ̀jẹ̀ òkè tán lè kanná. Some people are there to blacklist you. They'll be the one looking for your trouble. Wọ́n máa ṣe nǹkan bíi pé wọ́n fẹ́ràn ẹ. Wọ́n dẹ̀ fẹ́ pa ẹni. Ọgbọ́n yìí náà ni gbogbo ẹ̀kọ́ tá láti rí. Ìgbàkúnlá àti ìgbọ̀n làwọn èèyàn kan bírò ọmọ tí wọ́n gbé lọ tán pè ní alágbọ̀n. Ó bẹ̀ mí pé kó di end of the month nígbà tó pe àwọn pásọ̀ kan ládùúgbò yìí pé kí wọ́n wá bẹ̀ mí. Mo dẹ̀ sọ pé mo fẹ́ tún lèmi ṣe ni kì í ṣe bóyá mo bínú. Wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ ara wọn to take over my things. Èèyàn ní lájà lé ní kó máa fọwọ́ kó gbẹ. Èmi ò lè lájà lé kí máa lọ fọwọ́ kó mi nà án. Tí mo bá nídìí nǹkan mi kẹ́nìkan wá sọ fún mi pé òun ò gbélé fún mi. Ó ti yé mo wá jókòó mo ní jẹ́ kí n yọ páànù orí ẹ̀ mo ì máa yọ kí n tún ṣe of course but kì í ṣe bó ṣe wà ní mo wá jókòó mo wá wò mo ní jẹ́ kọ́kọ́ yọ ní orí ẹ̀ máa tó kàn yá ni the spirit of God was talking to me telling me that tó bá yọ nísìnyí tó bá sọ pé nǹkan bàjẹ́ nínú ṣọ́ọ̀bù àbúgbà tó ń yọ nǹkan wọn bá nǹkan kò dẹ̀ ní ìkọ̀kan náà wòṣìwòṣì ló wà nínú ṣọ́ọ̀bù ṣe ti mẹ́rin kó sọ pé wọ́n bá nǹkan jẹ́ mẹ́ so àbí oníwọ̀n jìkọ̀ mo ní okay let me take it legally route ó ti ṣe ó dẹ̀ ń ba gbogbo nǹkan nínú ilé jẹ́ ó tún sọ òkú sínú kọ́mpáàlì bá òkú àwọn ọmọ ẹ̀ gbogbo ilé tá a kùn yẹn ó tún bàjẹ́ wọ́n sọ kó máa bàjẹ́ ní orílẹ̀-èdè tó lófin tó lọ́ba tó níjòyè so irú ìyẹn ti bá jáde sí gbogbo àwọn èèyàn tó bá wálé ẹ̀ wọ́n máa ń jà nítorí àwọn kan ti ń bá mi jà tipẹ́ Wasiu náà wà nínú àwọn tó ṣiṣẹ́ yìí àtàwọn wèrè tó wà ní street nínú Kókó Zaria yẹn àtàwọn olórí burúkú kan náà tí wọ́n ti bẹ̀ àtàwọn pásítọ̀ kan náà tó ń ṣe bí olórí burúkú gbogbo wọn dẹ̀rẹ́ bí tí ì sọ kọ̀ọ̀kan fún yín wọ́n máa wá ẹni jà torí pé mission gbogbo evil plan tán ní lórí ẹ̀ ó rí ní council náà they be telling you she always fight ẹjọ́ ṣé mo jókòó mo ní kán máa jà mí lórí kí n bá lè máa rojọ́ ni did I say people should be troubling me so that I can be talking every day àbí nígbà tí mo lọ sálàgbọ̀n sí ìjọ sọ pé ọ̀fẹ́ ni máa lọ sálàgbọ̀n ọ̀fẹ́ ni máa wọ mọ́tò débẹ̀ ni kò sẹ́ni tó lọlé arúgbó lọ́fẹ̀ẹ́ náà àbọ̀dẹ̀ máa wù ní kókè o torí táwọn èèyàn bá dẹ̀ tó wá sọ pé a fẹ́ jí nǹkan ìmọ̀ lọ́wọ́ o a fẹ́ bàjẹ́ mọ́ lọ́wọ́ o wá kọ̀ a máa kógun tìyẹn ni tó bá wá sọ̀rọ̀ ní she fight ìwọ tó bá ń sọ bẹ́ẹ̀ ọlọ́run á fogun jà ẹ́ kódà wàá rí jà ò nílé jà wàá rọ́rọ̀ ò nílé sọ bẹ́ẹ̀ ni ọlọ́run á gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ tó tálẹ̀ tó bá jẹ́ pé wọ́n ń wá mi níjà àwọn kan dẹ̀ máa sọ pé she always fight mo bẹ́ẹ̀ jà rí ni anybody tó bá mọ̀ mí á mọ̀ pé mo love peace gan but tó bá fẹ́ fún mi trouble tí nǹkan ìṣesí tiẹ̀ mi sọ pé bí mi nínú tẹ́mi bá ṣe tèmi wà ní ìṣesí mi àti tèmi tí èmi ìdẹ̀dẹ̀ tẹ́rìtì ẹ̀ wà ló ń bí ẹ nínú inú máa bí ẹ pa ni mi ò dé tẹ́rìtì wọn àwọn èèyàn bí mo ṣe wá sí ìgbà yẹn kí ló ṣe gan wọ́n ló ń ṣe fingerprint doors ẹnu ọ̀nà ní ẹ mi ò ṣe tó pé bọ́ọ̀ ṣe fancy torí kì í ṣe tàpapà mo ṣe sí mo ṣe torí security ni so you can capture some people in case ìdí ọlọ́run ní jẹ́ ká burú bá mi I did that for purpose and people have been here wọ́n ti gbénu lé ìrírí mo dẹ̀ rọwọ́ kọ́kọ́ táwọn èèyàn gbé so I have to be security conscious. People will now be saying she's looking for trouble and people are looking for your trouble because they want to use that for you to shut up your mouth. Irú ọ̀rọ̀ ké wà nísìn gbogbo èèyàn ti gbé wọ́n gbé sórí YouTube náà ti fi pa owó ṣé mo tó torí ẹ̀ bẹ́ mọ́ ni ẹ̀rí mi kí n jẹ́ ọmọ kí n kàn máa bẹ́ mọ́ story ni kí n bá lè sọ pé mo fẹ́ build the platform people tó bá lọ sórí YouTube tó bá pọ̀ ní YouTube mo ti ṣe é sìn wọ́n máa fún lówó ẹ̀rí mi kí n bẹ́ mọ́ bẹ́ẹ̀ ni mo need owó but at the same time mi ò kàn kánjú wáyé mi ì dẹ̀ ní kánjú lọ mi ì dẹ̀ ní fi pa mi ì dẹ̀ ní fèrúra jà torí ẹni tó bá ti fèrúra jà tó bá ti fi tọ́ mọ́lé ìrí máa wó dànù mi ì fi tọ́ mọ́lé mi ì dẹ̀ ṣe nǹkan burúkú do you understand gbàgọ̀jẹ̀ mi gbàgọ̀jẹ̀ ṣe yánmayàmá pẹ̀lú mi ìfẹ́ kò ń ṣe ìjà ó ti yé so K1 ó sọ president lẹ́nu àti gbogbo àwọn tó mọ̀ ní power gbogbo àwọn tí K1 mọ̀ K1 close mọ́ kí lórúkọ ọmọ yẹn tó wà lọ́sùn lónìí wọ́n ti ṣe gbogbo K1 mọ̀ bó ṣe máa da nǹkan rú tó dẹ̀ máa ṣe bó ṣe ń ṣekú ló ń ṣẹyẹ bó ṣe ń ṣọ̀tún ló ń ṣòsì ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ ló máa wà lábẹ́ ẹ̀kọ́ ló dẹ̀ máa bàjẹ́ á dẹ̀ máa ṣiṣẹ́ bí ok K1 náà máa sọ fún ẹ ńgbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun pẹ̀lú mi I'll be telling you pé mi ìmọ̀ àwọn tó fogun náà alálẹ̀ ọ̀hún òní jẹ́ orí ọmọ ẹ̀ òní jẹ́ gbẹ́gun jẹ́ irọ́ ló pa o
òun ló ń ṣe gbogbo ìkà yẹn fún ẹ ìkà tó ń ṣe tó ń rí lọ́wọ́lọ́wọ́ yẹn òun ló ń ṣe á dẹ̀ máa sọ fún ẹ pé òun ò mọ kankan pa ẹ. òun mo ṣe ń sọ fún yín pé when you see me face to face at time tó bá sọ̀rọ̀ kí wọ́n fún ẹ tí ò bá hàtì lójú ẹ rí wàá sọ pé irọ́ ni wọ́n pamọ́ kí wọ́n. Now he's telling you that my able president, my daddy too, is the daddy of the nation. It's not your daddy. President Tinubu is not an Ifowoshi. Maybe you say your daddy, biological daddy is an Ifowoshi. But this way you want to start your blackmailing, or you want to you have committed an offense, and you want to go scot-free, you want blackmailing him by calling him your father. It's not your father.